ọ̀nà ọmọlé ẹ wo ọjọ́ bá àbújá ìdí ẹ̀họ́ ni. Ẹ wo ìdílé ẹ̀họ́ ni. Tọ́bọ̀ náà ni. Ẹ wo ọjọ́ bá àbújá ìdí ẹ̀họ́ ni. Ẹ wo ìdílé ẹ̀họ́ ni. Ẹ wo ọ̀nà ọmọ ni. Ọmọ ẹ wo ọjọ́ bá àbújá ìdí ẹ̀họ́ ni. Ẹ wo ìdílé ẹ̀họ́ ni. Tọ́bọ̀ náà ni. Ẹ wo ọjọ́ bá àbújá ìdí ẹ̀họ́ ni. Ayọ̀mọlé Ọlábọ̀dé ọkọ̀ Bùkọ́lá. Aláṣẹ Las Vegas ọ̀dọ̀ mi, aláṣẹ Obas, home investment mi, the whole properties mi, and general investment mi, òun ló ṣọjọ́ bí, dọdún láàrọ̀ orogbo, kọ́mẹ́ òun kiri ni, ẹ wo ọjọ́ bá Abuja ìkiri kan ni. Ẹ wo ìdílé ẹ̀họ́ ni, tọ́bọ̀ náà ni, ẹ wo ọjọ́ bá Abuja ìkiri kan ni. Ọmọ ẹ̀wù ni wọ́n ló jẹ́ kíkì wọ̀n, ọmọ ẹ̀wù ẹ̀mí Màṣá ni wọ́n. Ìkiri ni wọ́n ẹ̀wù tó nílé ọ́ ni. Tọ́pọ̀ náà ni tí ó jẹ́ Bàbújá. Ìkiri kan ni ọmọ adálẹ̀ gbé wúra. Àwọn ọmọ adálẹ̀ gbé ìṣù ìdọ́dọ̀. Bọ̀dé níwè ọkọ̀ Bùkọ́lá. Àbẹ̀wò ìkiri ni èèyàn ọgbà, èèyàn igbe, èèyàn ṣẹ́gun lówó. Àbẹ̀wò ìkiri ni ọmọ ẹ̀wù ni wọ́n ló jẹ́ kíkì wọ́n. Ọmọ ẹ̀wù ẹ̀mí ọmọ ṣ Ah, what did you show?